àwa ọmọ rẹ̀ dé jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wa o because tó bá fẹ́ jò ẹ̀yẹ lọ ẹ̀mí abọ́ o ọlọ́run bàbá olúwọ̀run àwa ọmọ rẹ̀ dé jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wa o because tó bá fẹ́ jò ẹ̀yẹ lọ ẹ̀mí abọ́ o ọlọ́run. Máa ń sọ mo gbàgbọ́ wípé ẹ̀mí wá yìí èyí ga ìyà oúnjẹ wá o àdẹ̀dákẹ́ àwọn tó ná wá o wọn ò dẹ̀ sinmi ọ̀pọ̀ ipa náà ti lé wa kan ògiri kàkà kápá Júdà kò mọ̀ wáyé o bàbá olúwọ̀run àwa ọmọ rẹ̀ dé jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wa o because tó bá fẹ́ jù èyí lọ ẹ̀mí abọ́ o ọlọ́run. Wọn tó ṣe pé àwa la dẹ̀. Kó tó di pé èèyàn máa lè rí kó tó wá dá kó máa lásán mọ́ wa kìsà kò yẹ kọ́mọ ẹlẹ́ran kàjà sán o bàbá olúwọ̀run àwa ọmọ rẹ̀. nẹ́tíwọ̀kì yẹn náà ni ó ń dà wá láàmú díẹ̀díẹ̀ wá ẹ̀rẹ́ jákèrà wa pàákó iṣẹ́ pàákó àtàárọ̀ àlàǹfààní láti play orin because tí mo fẹ́ ṣe pápápá ni Central Bank ti fún wa ní deadline ṣùgbọ́n níjẹta ọ̀ṣọ́ àwọn àbíjẹrin àwọn gómìnà kan nílẹ̀ lókè ọya wọ́n gbé Central Bank àti Federal Government lọ sílé ẹjọ́ ilé ẹjọ́ Supreme dẹ̀ dá wọn láre wọ́n ní kí Central Bank so àwọn gómìnà kan lókè ọ̀yà wọn kóra wọn papọ̀ Malam Nasir El-Rufai wà láàrin wọn ilé ẹjọ́ ní kí Central Bank kí wọ́n ṣe òdò náà that is deadline tí wọ́n fi Sunday 10 tí í ṣe òní wọn ò gbọ́dọ̀ gùn lé lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n fẹ́ kásìmọ̀ ná owó àtijọ́ àtowó tuntun èmi mọ̀ pé policy yẹn ò lè work èmi mọ̀ pé deadline yẹn ò lè work kánìdí tí ò fi lè work ni pé kò sówó láwọn báǹkì káàkiri in fact àwọn báǹkì kò tiẹ̀ wá open kí ni wọ́n sọ wọ́n ní kò sí owó ní ọ̀dọ̀ àwọn ọ̀dẹ̀ lè open káwọn èèyàn kan wá àtáàkì àwọn because mo láǹfààní láti bá wọn ọ̀gá ilé báǹkì kan sọ̀rọ̀
wábi iṣẹ́ ni ẹni agbójú okùn lé ọ̀jẹ̀ ni agbá wọn lẹ́jọ́ àwọn kọ́. Kí ló dé tẹ́ ẹ̀ wábi iṣẹ́ wọn ní àwọn olówó táwọn bá dẹ̀ open àwọn mọ̀ pé ló ń bí àwọn èèyàn wọ́n máa lu àwọn tàbí kí wọ́n bà nǹkan jẹ́ sáwọn lọ́rùn. So instead táwọn fi àmọ́ fojú rẹ́dẹ̀rẹ́dẹ́ tàbí táwọn fi jìyà táwọn ọ̀mọ̀dí wọ́n ní káwọn ọmọ sùn lé bí ọba ti sówó. So with that èmi mọ̀ pé any policy kò lè ever work bẹ́ẹ̀ and kò ní sí nǹkan tó ń jẹ́ deadline. Gọ́ọ̀mẹ̀ntì ọ̀sọ́ I am telling you categorically that old note ìwọ̀nba owó tó wà ní circulation náà la sì máa ná. Kò sẹ́ni tó fẹ́ fún wa ní deadline kankan and ọ̀rọ̀ tí Malam Nasir El-Rufai bá sọ mo tètè máa ń believe ẹ̀ ìdí ni pé asọ̀tọ̀ kángun ségun wọ́n ń pè ń jẹ̀pẹ́ àkó arapa lọ́kàngùn sọ́run. Ọ̀rọ̀ tákó arapa bá sọ òde ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ tákó arapa bá sọ òde ọ̀run ló ti wá o. Òdodo lọ̀rọ̀ wá fáàtì lọ̀rọ̀ ti wá ẹni bá fẹ́ kó ìkọ́gbọ́n ẹ mọ̀ sọ pájá ló ń gbọ́ because bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ni o. Now kí ni Malam Nasir El-Rufai sọ? Ó sọ fáwọn èèyàn ìpínlẹ̀ Kaduna wípé kí wọ́n má káyà sókè láti kówó kankan lọ sí báǹkì tàbí láti dá old note padà sí báǹkì, kí wọ́n farabalẹ̀ fi ọkàn balẹ̀ mọ́ náwó wọn lọ, kí wọ́n má dẹ̀ gbìyànjú láti tiẹ̀ lọ kówó sí báǹkì gan for now. Pé àwọn tó ń rajà kí wọ́n máa ná, àwọn tí ń tajà kí wọ́n máa gbà á. Pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ àwa náà wá mọ̀ wípé kò sí deadline. Pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ó jẹ́ kí àwa náà conclude ní mind wa pé kò sí bá a ṣe fẹ́ ṣe tí deadline yẹn fẹ́ work. Now báńkì làwọn èrò ti máa ń pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ but unfortunately POS lókù táwọn èèyàn ti lọ ń pọ̀. Báńkì làwọn èèyàn máa ń sùn sí tí wọ́n máa ń tò sí. Unfortunately POS làwọn èèyàn ti mú nọ́mbà báyìí tí wọ́n ti ń tò kalẹ̀. Èló ni POS ń wọ́n wá lẹ́ni tí yóò gba 5,000 naira yóò yọ̀ǹda 500 naira, ó fẹ́ gba 1,000 naira 100 naira. Meanwhile láyé àtijọ́ bàbá fẹ́ gba 10,000 naira 200 naira la fi ń gbà á, 20,000 300 naira láwọn ibìkan 400 naira láwọn ibìkan, ó sì ń ro wá lára ara sì ń kan wá. Ṣùgbọ́n kí ló dé tá a fi ń gbàǹgbà náà ni pé bọ́ bá ro wàhálà tó gbà lọ sí báǹkì, ìwọ tí báǹkì bá jìnnà sílé yín tó wòye tó fi wọ mọ́tò àti tó fi gọ̀kadà ló fi ya àgbà kámú. Ìta bá ní ká yọ 400 naira kó nu owó tí mo fẹ́ fi wọ mọ́tò náà nísìn, the same thing náà ni ó padà kú sí. èyí ó tún dààmú lọ, èyí ó tún tò sí di ATM, èyí ó tún tò sí di káńtà, jẹ́ kúkú gbà á. ìta fi ń gbà á nìyẹn. Ṣùgbọ́n lónìí ìgbín wa ò rí nǹkan míì jẹ mọ́tọ́. Ó wù wá o kò wù wá o, ọ̀nà kan tá a ti lè rówó òun náà nìyẹn. Because tó bá lọ dúró sí báńkì ó lè jẹ́ látàárọ̀ dalẹ́ ló máa wà ní di ATM, owó gangan lè mọ̀ sí ń bẹ̀. Wọ́n láwọn báńkì kan lónìí wọn ò gba old note yẹn gan padà, wọn ò gbà lọ́wọ́ àwọn èèyàn. Well ìtọ́hàn tó sì dájú ni pé chapter ní kinní ọ̀hún, chapter yẹn máa tó close. So àwa fi mú fínlẹ̀ fìdí fínlẹ̀. Kí ló fa sábàbí Kennedy tí wọ́n fi change owó lẹ́yìn bí ọjọ́ mélòó kan tí mo sọ pé Mama Daura òun ni kàbá tó wà ní Aso Rock
ọ̀nà ni àpilẹ̀kọ kan jáde pé ọmọdékùnrin ọmọ ọdún mẹ́rìnlélógún kan ń bẹ ní àbí mẹ́rìnlélọ́gbọ̀n 34 years pé ó wà ní Aso Rock ó ní personal assistant Muhammadu Buhari pé ọmọ yìí ló ń dictate policy ló ń dictate tó ń ṣẹlẹ̀ ní Aso Rock because tí Buhari bá fẹ́ sọ òun ló ń sọ fún un. ọmọ tá a wá wí yìí òun ọ̀wà á jẹ́ ọmọ Yorùbá so àwọn èèyàn kan wá fẹ́ máa gbarú ẹ̀gbọ́n mọ́ wá ní kò yẹ kó possible bọ̀ lára àwọn analyst lára àwọn tó súnmọ́ lé ìjọba sọ wípé lóòótọ́ ni ọmọ kan wà ń bẹ̀ lóòótọ́ tó jẹ́ personal assistant fún President Muhammadu Buhari a fẹ́ máa gbé yẹn káàkiri àwa ń tọpa àwádìí wa lọ. Bàgàn tá fi máa ń fùwà bí ẹni ògbọ́n ìtìjú. Ìtìjú ńlá lélẹ́yìí o ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa. Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n ẹ̀wà Yorùbá ń kéré sáùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń fùwà bí ẹni ògbọ́n ìtìjú ńlá lélẹ́yìí o ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa. New Glory omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá torí ilẹ̀ Yorùbá yìí o ó ti yẹ kó ti tẹ̀síwájú ṣùgbọ́n àtọmọdé àtàgbà ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́ mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀ mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ ń dé bá ilẹ̀ Yorùbá ẹgbọ́n ta ló ṣe wá báyìí ní ilẹ̀ Yorùbá gan torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù ó ń dalẹ̀ Yorùbá rú láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà ẹ̀bí mọ́ ilẹ̀ Yorùbá ti ń dàgbà o ẹ má jẹ́ ká ṣàbòsí o ọmọ Yorùbá. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń fùwà bí ẹni ògbọ́n ìtìjú ńlá lélẹ́yìí o ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa. Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́ àbí kí ni ká ti gbọ́ ò pàwọ́ gan là ń ṣera wa èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí. wọ́n lèmi ọmọ tí mo fẹ́ ṣe fún nẹ́tíwọ̀kì lójoojúmọ́ bóyá nẹ́tíwọ̀kì àtọwọ́dá dẹ̀ ni bóyá látọwọ́ èèyàn ló ti ń wá that means bóyá wọ́n ń flag program mi ni. gbogbo tán foríro bí wọ́n ṣe. last program tí mo ṣe lẹ́nìkan ti ń sọ pé kẹ́ni káwọn kan máa tẹ nǹkan kan òní làwọn máa ṣe kinní kan òní làwọn máa ṣe kinní kan mò ń wò pé kinní ń ṣe wèrè yìí. sọmọlàkejì rẹ. mi wà ọmọ Yíbò ni. ibi táyé lajú dé yìí. ní tí máa ń dùn àwọn tí máa ń dùn yàn tí máa ń bá yàn lọ́kàn jẹ́ ni pé Yorùbá náà máa ń tètè dance to their tune. àwọn náà máa ń support ọmọ Yíbò. àwa Yorùbá ṣera wa. wèrè ọmọ Yíbò kan máa lọ lo profile fake kan yóò forúkọ ọmọ Yorùbá sí ó ti fọkàn sí pé ọmọ Yorùbá ni ọ̀rọ̀ dìdìrín tó bá sọ nìwọ náà máa tẹ̀lé. ṣé bí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. wèrè ọ̀rẹ́ wa tó wà l'Amẹ́ríkà. Yorùbá ẹ ò dẹjọ kẹjẹ. ọ̀kan nígi ọ̀kan lẹ́ran kó wọn ló tiẹ̀ pé òun sọ̀rọ̀ nípa mi lónìí. ẹjọ fèrò sí i tabarẹ ni tó fẹ́ gòkè kẹjẹ kájọ tì í lẹ́yìn o. yọ mọ̀ pé kinní tó kinní awọ rẹ̀ yí jura wọn lọ. torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí. wọ́n fẹ́ fà mí sí fraka mi ò fún ní knockout. ẹ má jẹ́ ká gbàgbé o pa òkè sọmọ àlè. ẹ jẹ́ kó fi wákàtí mẹ́jọ so ètò nípa tèmi. eléyìí tèmi àkàndá bá wà ní rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ Yorùbá káàkiri Nàìjíríà ń bi tá àti rówó ná. níbi tá a ti ń tò sílé POS bí ẹni pàǹtò sí báńkì bí tá a ti ń làkàkà tá a ti ń sanná ní tá a ti ń tàkàkà káàkiri láti rówó jẹun. onílọ́jà abìkan lu wa àwọn èèyàn fẹ́ lọ sọ́jà àwọn òrówó mú lọ. sálàtà sẹ́lẹ̀ ìlú ọbẹ̀ ló fẹ́ transfer sí. sẹ́lẹ̀jà lọ transfer sí. sẹ́yìn onígàrí lọ transfer sí. símọ́là alálùbọ́sà ló fẹ́ transfer sí. sẹ́ńtọ̀ fẹ́ rí pupa àgùn kan lọ́wọ́ rẹ̀ lọ transfer sí. ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la.
bọ́lọ̀ ń bá tiẹ̀ tún fẹ́ mú ọ kí nẹ́tíwọ̀kì ọmọ lọ kí wọ́n dẹ́bìtì owó rẹ kí wọ́n kọ́ mọ́ dọ́dọ̀ ẹ̀ ń tọ́ sẹ́ǹdì ẹ̀ sí kí wọ́n gangan mọ́ torí inú àkáǹtì ìlú lọ́wọ́ á ní tọ́ ń ná mọ́tò gbà tó ní 10,000 naira nínú àkáǹtì tọ́ sẹ́ǹdì 7,000 tí ò délé tí ò dóko tó dóko òròkò tó dóko òròkò so ilé ayé aṣọ ọgbà yìí ìwọ ọlọ́run á ti wá bá yàrá já báyìí. ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. àkàndá pápápá mo fẹ́ ṣe nẹ́tíwọ̀kì yẹn ló ń dí mi lọ́wọ́. àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wa dé la. ibi tá a fẹ́ yà ọ̀pọ̀ àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wa dé la wà yìí o àwa tá a ti sẹ̀yìn ó yẹ ká ṣàtúnṣe ara wa ká lè bá a mọ ibi tá a ń lọ. ibi tẹ́rìn méjì bá ti jà. ohun tí mo gbìyànjú àti sọ náà ni wípé torí ẹnìkan ṣoṣo ni wọ́n fi change currency. bí kò ibẹ̀ ò lè gbérí mọ́. gbogbo àwọn pọ́lísì òfò tí wọ́n mú wá nítorí èèyàn kan ṣoṣo náà ni and it is because of Bola Ahmed Tinubu. ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. má ṣàlàyé ẹ̀ má sí sísẹ̀ tẹ̀lé má dẹ̀ make reference tó fi mọ̀ wípé ó tọ̀rọ̀ làkàndá ọ̀rọ̀ Awikonko ń sọ. a ti sọ something similar tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń fìdí ẹ̀ múlẹ̀ díẹ̀díẹ̀ a ṣẹ̀ṣẹ̀ wá fìdí ẹ̀ múlẹ̀ tán pátápátá pópó. ọrùn tẹ́yẹ fò láì lè fa pákọ́ra. Godwin Emefiele náà ló ń farú sí dáyé o. bá ò bá gbà fún. kò fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu kọ́ dà rẹ̀. and again àwọn Fúlàní ọ̀fẹ́ gbéjọba ọ̀hún kalẹ̀. bá ò lè tẹ̀síwájú. ọmọ kékeré ni mi yóò ní. including ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ẹ̀já sọ bẹ́ẹ̀. kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń ṣàwa. ẹ̀rù Bọ́lá Ahmed Tinubu ń bà wọ́n. ìtìjú ńlá lélẹ́yìí yóò wù mí táwa Yorùbá bá lè gbìyànjú láti àṣẹ́sì Bọ́lá Ahmed Tinubu the Jagaban. ìwọ ti búrí èmi ti búrí mo fẹ́ lè sọ pé nínú àwọn tí ń pera wọn bloggers yàtọ̀ sáwọn tí wọ́n ń pè é lóko kó sẹ́ni tó Bọ́lá Ahmed Tinubu tó mi nù wọn. ṣùgbọ́n nígbà tí mo ṣèwádìí ìjìnlẹ̀ nípa rẹ̀ mo wá rí i pé bá a ṣe ń rò ó kọ́ ló yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Bọ́lá Tinubu ò pé 100% o kì í ṣe pọ́ dánmọ́rán 100% kì í ṣe pọ́ dá 100% o kì í ṣe pé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ní kùdìẹ̀kudiẹ kì í ṣe pé kò níbi tó kù sí. a ò bá gbàgbé ọ̀rọ̀ àná. ṣùgbọ́n torí ká lè bá àgbàgbé ọ̀rọ̀ àná ká lè rẹ nìkan àbá ṣeré náà ni tá à ń sọ. àní torí ọjọ́ ọ̀la ìran Yorùbá ni tí à ń sọ̀rọ̀ lé lórí tiwa kì í ṣe individual ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń bá jà individual ni àjọ ni Central Bank ń bá jà individual ni wọ́n ń bá jà èmi ń sọ nǹkan mò ń wá nǹkan tí yóò pé ìran Yorùbá lápapọ̀. gbàgbé ọ̀rọ̀ àná a ò lè rẹ́ ní ìbáṣe ọ̀tá ò lè gbé wá. So as I was saying Kennedy pàtàkì tí wọ́n fi fẹ́ nílé Bọ́lá Ahmed Tinubu lọ́kàn Godwin Emefiele ó mọ̀ pé àwọn olóṣèlú á máa náwó ká sọ bẹ́ẹ̀ kì í ṣàṣẹ̀ṣẹ̀ kì í ṣe Bọ́lá Tinubu nìkan ni máa ń náwó lásìkò ìdìbò Àtíkù Abubakar anyone tó bá fẹ́ dìbò ni ó máa náwó including Peter Obi tá à ń sọ yìí wọn Obi dá kó ló ń fẹ́ ìbò kó má wà náwó kò sẹ́ni tí ó dìbò fún. Now my problem with Yoruba people ẹ wo àwọn celebrities Igbo tán wá láti East collectively wọ́n support Peter Obi tá a jọ mọ̀ pé kò níbi tí ń lọ kò lè wọlé president láéláé májíìkì kankan ò lè ṣẹlẹ̀ tí Peter Obi ó fi wọlé a mọ̀ pé 2 horse race ní ìdìbò tí ń bọ̀ ní February 25 láàrin aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Àtíkù Abubakar problem tí mo wá ní ni pé Fúlàní ni Buhari ti ń bẹ́ńbẹ́ ọdún 7 ni yóò parí ní May 29 Fúlàní ni Àtíkù Abubakar tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ how will I feel ńgbà tí Fúlàní bá lọ́dún 7 tí ànádà Fúlàní náà tó ń dé with expectation to spend 2 times tá a mọ̀ sí ọdún 7 making 16 years 16 years out of my lifespan ó ti dínkù nínú tí mo fẹ́ lò láyé ó ti dínkù kí ni mo fẹ́ achieve within that 16 years kí ni wọ́n fẹ́ achieve within that 16 years kí ni Àtíkù Abubakar fẹ́ ṣe sílẹ̀ Yorùbá
because now àwọn ìjọba tí wọ́n ṣe ti jẹ́ kó hàn sí wa wípé ọlọ́mú ní gbọ́mù ìyá ẹ̀ bọ́n bá ti fọkọ́ léwèrè lọ́wọ́ ọ̀dọ̀ ara rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ ruko sí ẹni ẹ̀yà tó bá kọ́kọ́ débẹ̀ ẹ̀yà rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ mú gbọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó wà nínú àwọn tó máa unite Nàìjíríà tó máa jẹ́ kí sùmọ̀mí ó dópin nílẹ̀ Nàìjíríà. Àwọn tó kú lè promise ẹ̀ bọ̀ wọn ò ní ṣe é. Now báwo ló ṣe jẹ́ torí Bọ́lá Ahmed Tinubu wọn ṣe kówó ńlẹ̀? Wọ́n bìlì pé àwọn ò ní jẹ́ kó rówó gbà. That is number one. And secondly, tó bá lówó nínú ilé káwá ní kò lè kó jáde at once. Ó wá pín fún èèyàn bíi 10 bíi 100 pé ẹ bá ń ẹgẹ́ tẹ̀ bá ń kó sí bank. Bó bá ti dé báǹkì so far tí wọn ò release another money jáde tó jẹ́ 20,000 naira lè withdraw tí ọ̀dẹ̀ sówó lẹ́nu káńtà. Wọn ò fẹ́ kí owó kankan jáde, wọn ò fẹ́ kí aṣíwájú orówó kankan gbà kórówó kankan lò lásìkò election. And again bí ọba ti sówó tá a fẹ́ ná crisis ó wà nírú eléyìí tó ti ń rútú jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ti ń dáná sun bank tán ti ń dáná sun oríṣiríṣi nǹkan tán ti ń ba nǹkan jẹ́ because central bank ní Benin wọ́n ti dáná sun. So crisis yẹn wà ní dúró síbì kan temporary àbí artificial fuel scarcity tó wà níta ọwọ́ wọn náà ló ti wá. So that bí ọba ti sépo every one of us máa wá ètì gọ́ọ̀mẹ̀ntì APC so that a kọ̀yìn sí wọn pé nbíjọba wọn lọ́wọ́ à ń bẹ̀ tépo fi wọ́n tí ò fi sówó níta a máa wá ètì wọn. Tá a bá ti wá ètì wọn ó máa fún Àtíkù Abubakar ní upper hand. And let me tell you this, Peter Obi máa wá ṣe papọ̀ pẹ̀lú Àtíkù Abubakar based on negotiation. Kẹ́ni tí wọ́n ṣe yẹn wọ́n boycott Yorùbá. That is an antics against Yoruba people. And let me tell you this, àwọn ọmọ Yíbò tí wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́ they are very ready to support their man. ọmọ Yorùbá tí wàá ń pè Tinubu ló kọ ẹ má bù kò yàtọ̀ sẹ́ranko. àbá ní option àbá ní alternative. Ká ní bí Bọ́lá Ahmed Tinubu ṣe jáde ọmọ Yorùbá kan náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó náà wà lókè bẹ́ẹ̀ tó ní power bẹ́ẹ̀ tó ní charisma bẹ́ẹ̀. àbá lè sọ́fù between them. And again ká ní ìran Fúlàní tí wọ́n jẹ gàba lórí Nàìjíríà ká ní wọn ìsalájẹ tán bíi kánni ká ní wọn èso níwọ̀ra ká ní wọn èso lójú kòkòrò ká ní wọn ìsalájẹkì tó jẹ́ pé kò yẹ kí wọ́n bá wa díje presidency eléyìí ó yẹ kó wà between southern Nigerians. That is kó wá jẹ́ 2-horse race between Peter Obi and Bọ́lá Aṣíwájú Tinubu. Lélẹ̀ ìta mọ̀ wípé àti àtàtú àtàtà dúró ṣege àtàtà fẹ̀yìn gbẹ́lẹ̀ Peter Obi ló máa forí kó gbogbo ẹ̀ because tá bá ń sọ̀rọ̀ nípa power Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní agbára láì tí ì jẹ́ president. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lè control many people láì tí ì jẹ́ president. And let me tell you this, even after 25th of February kí Bọ́lá Tinubu ọmọ wọlé kò lose agbára yẹn ò tún dínkù agbára yẹn ò dẹ̀ lè kúrò lọ́wọ́ ẹ̀. Yes sọ máa dín owó tó níkù ni àwọn èèyàn tó ti bíòdì síwájú ńkọ́ ẹ máa gbà wọ́n kúrò lọ́wọ́ ẹ̀. Now
níwọ̀nba àgbà tí a ti wá rí ète àti rìgímọ̀ wọn pé torí Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, and anything against Bọ́lá Tinubu is against Yoruba people, is against the Southerners, because táìmù tiwa lélẹ́yìí Yorùbá lọ́kàn àwa lọ́kàn, èèyàn fẹ́ràn Tinubu kọ́ èèyàn kórìíra Tinubu kọ́, ṣùgbọ́n torí pé òun nìkan ló ní agbára láti ṣe níwọ̀nba. Now policy tí wọ́n gbé kalẹ̀ ó máa nira díẹ̀ kí policy yẹn ó tó work, yóò nira kí policy yìí kó tó work, because àwọn nǹkan tó ń fún wọn láyòyọ̀ ni pé gbogbo àwa tá a pera lọ́mọ Nàìjíríà gan-an kọ́lọ́mọ yà wá lágọ̀ ni. ńgbà téèyàn kan dé lọ́sàn-án kan òru kan tó ní nínú owó tó ní báǹkì 20,000 naira péré lọ lẹ́tọ̀ọ́ láti gbà ń bẹ̀. ìwọ náà dẹ̀ sọ nǹkan kan tẹ̀nítọ̀ yàyà ló tún fi ń lọ báǹkì pé wọ́n ti ní 20,000 láàmú gbà ẹ̀já máa gbà bẹ́ẹ̀. wọ́n wá kówó tuntun dé, o kówó lẹ̀ fún wọn, ó yẹ kí wọ́n fọ́n tuntun, wọn ò fọ́n tuntun, wọ́n gba tọwọ́ rẹ̀ lẹ̀, and you didn't say anything, ọgbà kámú náà ni, until tó wá ń di deadline lọ on the 31st tí ń bọ̀ ó wá bẹ̀rẹ̀ sí ní sáré kiri, ẹ̀pà ò wá bóró mọ́, owó ta fẹ́ ná ta fẹ́ fi jẹun ìyẹn wá wá tì, ẹni tí ń lọ bí sí òrówó ọ̀kadà kò rówó mọ́tò, àwọn ọmọ iléèwé tán lọ iléèwé òrówó ọ̀kadà àwọn òrówó mọ́tò. àwa wá ń sáré káàkiri, àwa ń dààmú, àwa ń sanná ní, àwọn tí dẹ̀ ń pàṣẹ wà nínú yàrá wọn bí tán ti ń pàṣẹ. well mo máa fi ọ̀rọ̀ Malam Nasir El-Rufai máa fi make reference àti ọ̀rọ̀ Adam Oshiomhole máa fò náà make reference. ṣùgbọ́n mo ní kí n sọ fún yín nípa ìtàkùn ayélujára kan níbi tí òǹtajà yóò ti pàdé òǹrajà. ẹ ti mọ̀rú ìtàkùn ayélujára bẹ́ẹ̀, níbi tí ẹ ti lè ra oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá nílò. ṣùgbọ́n àwọn tó fẹ́ tajà náà wọ́n láǹfààní ń bẹ láti tajà wọn ń bẹ. kò wúlò fáwọn àtàwà ní Nàìjíríà, because àwọn ará Nàìjíríà ti bà jíjì jẹ́, wọ́n ti bà jíjì jẹ́, wọ́n ti ń lu àwọn èèyàn jìbìtì lórí jíjì. mi ò fẹ́ polówó fẹ́ nìkankan o, ṣùgbọ́n jíjì wọ́n ti bà á jẹ́. ẹ̀ẹ̀mejì náà ti gbowó lọ́wọ́ tèmi náà, bọ́n bá ti gbowó lọ́wọ́ yẹn máa blọ́ọ̀kù yín. àkọ́kọ́ mo fẹ́ ra SAN card 85,000 naira. ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ ra tiles ara ògiri. Ọlọ́run ló wá ní kí n fọpọlọ sí i pé ok wọ́n ní 15,000 naira lówó mọ́tò. fresh kọ́. so ṣùgbọ́n ilé ò rí bẹ́ẹ̀, ẹni tó fẹ́ tajà ń bẹ̀ bó ṣe máa rẹ́gísítà ó wà ń bẹ̀, dọ́kúmẹ̀ntì ẹ̀ máa wà lọ́dọ̀ àwọn tó ní ìtàkùn ayélujára yìí. so ìtàkùn ayélujára ń bu ọmọ sọ́npa ẹ̀ links Africa, links of Africa, links of Africa, links of Africa. Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America?
Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist salon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need to do to sell with Links of Africa is to register on our website. Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers. ẹ má gbàgbé pé mo ní Links of Africa kò kí ń ṣe fún àwa tá a wà ní Nàìjíríà. Àwọn tó wà ní United Kingdom, USA àti Europe nìkan ló wà fún. Sẹ́wọ̀n pé ní USA aláwọn tí ń báyàn dirun tí ń home service, aláwọn tó ń tán ní ṣọ́ọ̀bù, aláwọn tí ń ta oúnjẹ Áfíríkà bí oúnjẹ Ghana ni, oúnjẹ Nàìjíríà ni, oúnjẹ ilẹ̀ Yorùbá ni o, èlùbọ́ ni o, iṣu ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí ń tẹ̀fọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláwọn èèyàn náà tó jẹ́ pé event planner ni wọ́n, tí wọ́n wà lábúrò tó jẹ́ pé ni wọ́n fi ń ṣiṣẹ́ kejì tàbí ni wọ́n ti ń ṣe lọ́hùn táwọn èèyàn mọ̀ ẹ láǹfààní láti polówó ọjà yín bẹ́ẹ̀. So n tó wà fún nìyẹn, gbogbo àwọn tá à ń ṣe ń tọ́jẹ mọ́ ti Africans ńláǹfààní wà fún láti polówó ọjà wa. Àwa tó wà fún sá òun náà ni ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú. Gbogbo ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú ńlọ láǹfààní láti polówó ńbẹ̀, ló láti display ọjà wọn ńbẹ̀ tí àwọn tó fẹ́ rajà ó sì máa patronize wọn. So ọ̀nà tẹ́ máa gbà tẹ́ máa tọ̀ láti sign ó ti wà ńbẹ̀, ó ti wà nínú advert yẹn. Now ilé lóko lẹ́yìn odi àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa sọ ní gbogbo ìgbà nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀ ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́ wá rí ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀ ọmọ ọwọ́ ló ti máa tọ́ ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́ iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yìí ni lórí ọ̀rọ̀ arthritis yìnyẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ́ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kùdìẹ̀ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement àmì méjì ló mú wá. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní
ìtọ̀ púpọ̀ jù ni a máa tọ̀ léra wọn ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́ ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́ ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà kí wọ́n máa tọ̀ púpọ̀ torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder òun náà lè máa tọ̀ púpọ̀ jù ẹlòmíì á ní infection tó ti pẹ́ ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù ẹlòmíì dẹ̀rẹ̀ diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù so tẹ́ bá ti ń rí irú àwọn àmì gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìjẹ̀bú bákan náà ni àwọn ìṣòro tó ń àfẹ́tì àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kán ṣojúṣe wọn nínú ilé tó máa di kán máa ka newspaper lálẹ́ gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection premature ejaculation jẹ̀dí ni a ní 3-in-1 kan ní iléeṣẹ́ Godwem Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò tó máa tún àgọ́ ara wọn ṣe á kọ̀rẹ́ẹ̀tì ìṣòro tẹ̀ níyẹn ni tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ pẹ̀lú ògo Ọlọ́run bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀ a máa ń mẹ́nubà ń gbogbo gbà ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú ó lè lead sí liver problem tá a bá tètè bójútó ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yẹ́lò ó lè jẹ́ kíto ẹ̀ máa yẹ́lò ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yẹ́lò kíto ẹ̀ máa yẹ́lò kó jẹ́ jaundice lòun ní o ẹlòmíì inú ẹ̀ lè máa ga kó jẹ́ enlarged liver lòun ní o torí ìdí èyí ó máa ń dára ká ṣe àyẹ̀wò ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò kí wọ́n mọ kí ló dé kí nìkan tó ń ṣe àwọn ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́ pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis fún prostate enlargement even fún prostate cancer tí wọ́n bá ní prostate cancer ó lè máa tọ̀ kíto ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora èkéyìí tí ìbàjẹ́ Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777 08033034777 nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́ kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà bó jẹ́ US bó jẹ́ Canada bó jẹ́ UK wherever you are oògùn yìí máa dé ọ̀dọ̀ yín ibikíbi tẹ́ lè wà nílẹ̀ adúláwọ̀ ni nínú Nàìjíríà ń bí ni gbogbo ibikíbi tí ẹ wà bó jẹ́ Èkó ni Ìbàdàn ni Àbújá ni Port Harcourt ni wherever you are oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògo Ọlọ́run ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777 òun náà ni WhatsApp nọ́mbà mi ẹ má ṣe gbàgbé pẹ̀lú ògo Ọlọ́run last bus stop yín ni Godwem Ìjẹ̀bú àlàáfíà lójú o. mo kí gbogbo wa kú ọ̀sán ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ mo kí yín ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán ẹ káalẹ́ Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbé ètò yìí Olúwa lòun fẹ́ sọ titun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá nínú ògo nínú àlàáfíà àti nínú ìbùkún torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí gbogbo ẹ̀yin olùgbé ètò àti ẹ̀yin olùgbé ètò mo fẹ́ kẹ́ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú ó máa wá sí ìmúṣẹ Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àti àwa tá à ń gbọ́ nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn mo fẹ́ kí gbogbo yín mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí ibẹ̀ ni wòlíì náà ti ń gbórúkọ wòlíì ibẹ̀ wòlíì ti ń mókè Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín òun ó gbé dìde torí ẹ̀ ni mo ṣe wá lónìí mo fẹ́ kí ẹ̀yin tó bí 40 sí 60 kẹ́ pè mí mo fẹ́ sọ̀nà fún lórí fóònù mo fẹ́ sọ̀nà fún mo fẹ́ gbàdúrà mo fẹ́ sọ̀nà fún lórí fóònù mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́ orúkọ mi ni wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́mẹ̀sẹ̀ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí a wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn náà wà Lápẹ̀tẹ̀ ní Zone 2 ibẹ̀ láwà
gbogbo yìí tí a bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé 070-8474-2061 070-8474-2061. mo fẹ́ sọ́nà, mo máa ń sọ́nà lórí fún, mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pé Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. mo fẹ́ sọ́nà fún yín. bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa ló wọ́n yanjú ẹ̀. bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́. Olúwa ló ń fẹ́ yanjú ẹ̀. Olúwa ló ń fẹ́ tú àwọn kan sílẹ̀ kúrò ní ìdè. gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa ló ń fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì 070-8474-2061. ẹ lè pè mí lórí WhatsApp, lórí náà ní WhatsApp nọ́mbà mi. ẹ lè pè mí lórí ẹ̀, màdánù. bẹ́ẹ̀ dẹ̀ pè lórí direct náà, màdánù. àlàáfíà fún yín. àmín. Jihar Kaduna duk mai tsohon kuɗi ya je ya sayayya. Ku gaya ma kowane ɗan kasuwa ya karɓi tsohon kuɗi Nasiru ya Rufai da Uba Sani da Asiwaju Bola Ahmed Tinubu. Sun yi muku alƙawari in har an zaɓe mu, wannan tsari za a canza shi, a ba kowa iyakan lokacin da ya kamata ya canza kuɗinsa. Wannan banki a ci gaba da kasuwanci da tsofaffin kuɗi, idan Allah ya yarda babu wanda zai yi asara. Hakkin nan yana kanmu, kun zaɓe mu kare hakkinku. Wallahi za mu tashi sai mu kare hakkinku sai ran da Allah ya ɗauki ranmu. Abin da ya kawo mu gaya muku kenan, ina roƙonku. Kuma gashi tare muke alƙawarin nan, duk wani ɗan jihar Kaduna da ke da tsohon kuɗi daga nan zuwa shekara 4, in dai an zaɓi APC, Uba zai mayar masa da kuɗinsa, zai tabbatar. So ku daina canza kuɗi, kuma ku gaya ma kowa a daina kai kuɗi banki. In kai sayarwa da ka karɓi tsohon kuɗin an baka, ku daina cewa sai sabon kuɗi za ku karɓa, kasuwancin ku zai tsaya. Abin da ake so kenan. Hakkin nan yana kanmu, kun zaɓe mu kare hakkinku. Wallahi za mu tashi sai mu kare hakkinku sai ran da Allah ya ɗauki ranmu. Abin da ya kawo mu gaya muku kenan, ina roƙonku ku ci gaba da haƙuri, ba zanga-zanga, ba tashin hankali, domin haka suke so. Now ọ̀rọ̀ òmùgọ̀ nìkan ní yàtọ̀. Malam Nasiru El-Rufai ó sọ fáwọn èèyàn ìpínlẹ̀ Kaduna pé kí wọ́n yẹ insist lórí new note, kí wọ́n máa ná old note wọn lọ. And again, tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá wọlé ní February 25th, ó máa change policy yẹn, because policy yìí bówó ṣe sí ń gbòòrò yìí, ẹ máa wá wà surprise gbàtẹ́ bá rí Àtíkù Abubakar tó ń kọ̀mẹ́ǹdì Central Bank, tẹ̀rí Peter Obi tó ń kọ̀mẹ́ǹdì Emefiele, tí Àtíkù Abubakar wá ń yin gọ́fmẹ̀ntì tí ń bẹ lóde. Njọ́ tí opponent bá ti bẹ̀rẹ̀ sí ní praise opponent, ẹ ti mọ̀ pé màkàrúrù kan bẹ́ẹ̀ ń bẹ̀. Tàtíkù Abubakar sọ pé káwọn èèyàn ní sùúrù pẹ̀lú government. Now nínú ọ̀rọ̀ tí El-Rufai sọ, ó ní tó bá insist lórí new note, business wọn máa crumble. Ṣé kò tí wàá máa crumble? Àwọn èèyàn gbọ́jà kalẹ̀ sí ṣọ́ọ̀bù síwájú ìta, ẹnìkan kan patronize wọn. Àwọn tó fẹ́ patronize wọn lówó lọ́wọ́, wọ́n lówó ní báǹkì, wọn ò rówó wọn gbà jáde, owó ń bẹ nínú àkáǹtì kálukú. Wọ́n wá sọ pé àsìkò lockdown gan ó bẹ́tà ju eléyìí lọ.
sí ní lockdown Godwin Emefiele nìkan ló lọ́ọ̀kì wa down. Do you know pé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ọmọ Antics wọn tí wọ́n lọ gbé bá Buhari ni pé pọ́lísì yìí ó máa jẹ́ kó wá àwọn tó wà lọ́wọ́ àwọn kidnappers kó wà useless. And again corruption ó ṣe é fight corruption. Ìtajagunfẹ̀yìntì Muhammadu Buhari gbọ́ nìyẹn tó buwọ́ lùwé kọ́lọ̀ ń mọ̀jà gọ̀. Ṣé ẹ mọ̀ pé tí ọ̀bá mọ̀ wé wọ́n máa ń tọwọ́ ọrú ẹni bẹ́ẹ̀ bọ́ sọ̀lọ̀. Tánkàn déédéé gbèwé wá tí wọ́n fi ibi tó fẹ́ sáyẹ̀nsì àwọn òpònú ni máa ń ṣe bẹ́ẹ̀ wọ́n kàn rí sọ pé sà ẹ bá wa sáyìn kínní. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá ilé iṣẹ́ ló ti sáyìn àìmọye owó jáde bẹ́ẹ̀ tí ọ̀dẹ̀ mọ̀ because of mobisi because of trust pé kò lè ṣe nǹkan iye tí mo ní kọ̀ọ̀kan náà lọ́kọ̀ àbí no kò sí problem ó ti buwọ́ lù nù. Meanwhile bóyá 20 million naira ló ní kí wọ́n ṣe nǹkan lé lórí tí wọ́n kọ 200 million naira. So far tóun ti trust tóun òwò ó máa buwọ́ lù ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ zali. Nigerians ti wá ń pariwo Buhari náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí kò sí nǹkan tó lè ṣe ju pé kàn jọ gbé pọ́lísì yẹn ti sẹ́gbẹ́ kan ká máa náwó wa lọ kó máa kúrò ní circulation díẹ̀díẹ̀. So àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní advice Godwin Emefiele pé kí wọ́n print new note síta sí i. Now wọ́n ti fail pẹ̀lú antics wọn. That is ìtàn rò pé yóò ṣẹlẹ̀ kó tó dọjọ́ ìdìbò àti mọ̀ kò lè ṣẹlẹ̀. Àlejà àlefàjọgbọ̀n kò lè sí riot àdẹ̀lẹ̀ ti torí ẹ̀ ètì ẹni tá a fẹ́ dìbò fún. Arówó náà o àrímọ́tò wọ o election 2000 election tí ń bọ̀ ní on the 25 yóò wáyé yóò lọ. Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ change mind wa tọ́ra ti mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ìwọ ọmọ Yorùbá tọ́wá ń pé ọmọ ẹni lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ọmọ ayé ọ after the 25th of this February number this election by mistake tí Bọ́lá Ahmed Tinubu ọ̀wá wọlé gbogbo picture yẹn yóò bẹ̀rẹ̀ sí ní hàn sí ọ and unfortunately èmi ò ní sínú ẹni tí yóò bá ń pín nínú ìyà ọ̀hún because ansọ́nì sìn ń pariwo àwọn tí gbowó ni campaign ni nǹkan ni ẹjẹ́ campaign fọmọ Yorùbá àwọn ẹ̀yà Ìgbò ń campaign fún ẹ̀yà Ìgbò orí ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Peter Okoye ìkan nínú àwọn P-Square àti Ṣeun Aníkúlápó Kútì kọ́lọ̀ǹgọ́ bá ń lọ́rẹ̀ mi Ṣeun Aníkúlápó Kútì ọmọ ọkọ ni kò sọ pé ó ń sọpọ́ọ̀tì Bọ́lá Ahmed Tinubu o but normal èsì tó yẹ kó fún ìkànnì àwọn P-Square ó kúkú fún wọn because àwọn ọmọ Yíbò celebrity Yíbò anybody tí ó bá ti support Peter Obi wọn máa attack ẹ ni lélẹ̀ tó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ kan náà ní ń bẹ nínú gbogbo wọn ṣé P-Square ni yóò wá sọ bí tá a fẹ́ rìn sí fún wa because àwọn náà wà nínú ẹni tí ń jọlá Èkó torí pé kò dáa lọ́jẹ́ kí wọ́n kú nílùú wọn máa bọ̀ lẹ́kọ̀ọ́ so now wọ́n ti bó ń lé jẹ wọ́n ti bó ń lé mu wọ́n wá ṣe níṣe wípé ọmọ ẹni ò sì dí bẹ̀bẹ̀rẹ̀ ìwọ ọmọ Yorùbá wá lérò wípé òun bá Tinubu jà ó mọ̀ pé ara rẹ̀ ló ń bá jà ó wá lérò pé òun bá kàn dọ́rọ̀ Awikonko jà ó bá mi jà ara rẹ̀ ló ń bá jà because ìgbésí ayé ẹ̀ ọkàn mi Tinubu wọlé o Tinubu ò wọlé o kò dé gàrí tí mo fẹ́ mu kù my own is to try my best for ọmọ ìyá mi that is just it because anybody tí wọ́n bá ti ń dìtẹ̀ ìmọ̀ mú mi nífẹ̀ẹ́ onítàn sí i tán bá ti ń di rìgímọ̀ sí ìmọ̀ mú mi nífẹ̀ẹ́ onítàn sí i
Tinubu has paid his own sacrifice to the democracy of Nigeria and to the success of All Progressive Congress. ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ rẹ̀ ni ajagunfẹ̀yìntì Muhammadu Buhari fi répò yẹn dé 2015. Buhari dépò tán ó ṣílẹ̀kùn mọ́ Bọ́lá Tinubu, kò jẹ́ láǹfààní àti wá sórọ̀kì mọ́. ẹ̀jẹ̀ Fúlàní ni kò jẹ̀bi bí wọ́n ṣe rí nìyẹn, because ideology Fúlàní ni pé ẹnikẹ́ni tó bá ti ràn wọ́n lọ́wọ́ dépò kan òní wọ́n kọ́kọ́ dojú ogun kọ. sòfà tí wọ́n mọ̀ pé nìyẹn lágbára, so wọ́n kọ́kọ́ fẹ́ rè yẹ so that kò ní láǹfààní, kò ní ní agbára láti bá wọn wrestle position yẹn. nǹkan kọ́kọ́ ṣe fún Bọ́lá Ahmed Tinubu nìyẹn. bọ̀ torí pé Bọ́lá Ahmed Tinubu jẹ́ àkàndá Ọlọ́run, ẹni tọ́lọ́ ń sàlẹ́sẹ̀, ẹni tọ́lọ́ ń dá láàyè ọ̀tọ̀, ọmọ ẹ̀lẹ́mbẹ̀. ìgbà tí election tó ń bọ̀ ní 2019 wọ́n tún fà á mọ́ra, wọ́n ti mọ̀ pé àwọn ò ní win nílẹ̀ Yorùbá tí wọ́n bá mú Bọ́lá Tinubu mọ́ra, torí pé òun náà mọ̀ bí ti ń lọ. àdéhùn ti wà verbally wípé ó fẹ́ jẹ president Nàìjíríà, ó support wọn. tóun bá support wọn, pátì àwọn máa lulẹ̀. tí pátì bá ti lulẹ̀, ńbo ló ti fẹ́ díje. Buhari ò fẹ́ tẹ̀lé tẹ́lẹ̀, èmi ń sọ categorically. ó ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé Bọ́lá Tinubu ni ìgbà tó ti mọ̀ wípé ẹni yìí ti mọ gbogbo ọ̀nà tá a fẹ́ gbà, ànigẹ́ ń bi tá a rò páyẹ ká ti fà wálẹ̀, àrí fà wálẹ̀, ẹjẹ́ á fi ilẹ̀. Yorùbá ní ẹni tá a bá lè sá fún àádúró de ni. so torí ẹnìkan ni wọ́n ṣe ń fìyà jẹ more than 200 million people torí Bọ́lá Ahmed Tinubu nìkan. kí lẹ̀ṣẹ̀, kí ló ṣe fún wọn, kí nìran Yorùbá ṣe fún wọn. òkúkú wọn nìkan fáwọn ọmọdé ilé lóúnjẹ, ságbà ilé ló pòkú jẹ. well, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Adams Oshiomhole and apology lọ́wọ́ Channel Television tí mo fẹ́ lo pààtì iṣẹ́ wọn. apology o, kí wọ́n forí jì mí o. Channel TV ẹ má bínú o, please o. And so even the most industrialized part of Edo State, like Okpela, where you have 2 giant cement factories, there is no bank there. And so it was painful to me, and I was shocked, because you know, you and I sit in the city, we pontificate about elections, etc., etc. When a small farmer, a motor mechanic, tells me in the course of my campaign that the POS operator in his neighborhood insists that he should pay 20%. So when he wants to withdraw 5,000, he has to part with 1,000. Nigeria is not exactly a banana republic. I am shocked that the CBN could pursue this senseless policy. And let me be clear when I say senseless. It's not about the idea of changing currency. This governor has broken no new grounds, because we have changed currencies before. And I dare say, check the records. When General Buhari changed the colors of the Naira, when he did in his first coming as military head of state, he did not forbid the banks from paying people in new notes. He did not impose restriction as to how much you can withdraw, provided it is your lawful money. To assume that every Nigeria is corrupt, that the motor mechanic is corrupt, and that this policy is meant to check corruption. The CBN is not part of the institutions charged with the responsibility of ensuring free, fair, and credible election. That is not in the act establishing the CBN. So when I hear argument that seems to criminalize and, in a sense, blackmail the political elite as though they are responsible. In fact, at the point I got angry and I said,
if corruption is at the heart of CBN challenge, how do they explain that you, Shehu, because you host easily one of the most popular TV programs, and so if you were to report a camera, you can get $1 at 440 naira to the dollar. And your cameraman, who knows nobody, he wants to pay his child school fees. He has to go to Wuse Market to buy the same dollar at 740 naira. If that is not corruption, what is it? So wait a minute. Yeah. So I think what Edufai was saying is that if you have pockets of riots and protests, and because our armed forces, whether the police and obviously the army is not trained for that, to manage discontent, mass uprising, you may end up with a situation where you are unable to conduct election. And so it's not only APC that will lose. Everybody will lose. Shehu, do you notice that Ivo Atiku appealed for extension? Citizens shouldn't beg government to extend the value of their legitimately earned money, because in a democracy, don't forget that what distinguishes democracy from dictatorship is popular participation, a sense of ownership of public policy. And so it is not enough, we can't be governed by decrees. If the president cannot govern by decree, nobody in Nigeria should govern by decree. We must be governed by our consent. So, we have parliaments. Yeah. So, and I asked the question, comrade, the CBN was reappointed by President Muhammadu Buhari. Yes. President Buhari is of the APC. Yes. We can then say this is an APC-led government. Can you excuse whatever is happening, the economic hardship on Nigerians, can you excuse the APC from all of this? Unfortunately, it's a very difficult question to answer. First, we can't deny the fact. And for me in particular, I was the national chairman, and I went around the 36 states campaigning for APC victory, both at the presidential, Senate, National Assembly, governorship, and even House of Assembly. So I cannot order any guys pretend or even attempt to delete myself from the APC. And even now, I am a candidate on APC platform. And I'm not ashamed about that. But having worked as chairman, which enabled me to work directly, to relate directly with the president, I know the trick that the CBN played. Because we have a president who has told the world, and I believe he was right, that if Nigeria does not kill corruption, corruption will kill Nigeria. And he meant it. Even in informal talks, we do say that if you want the president to accede to something, you must assure him that what you want him to approve will not in any way translate to a corrupt practice. So I can guess, because I wasn't there, that in obtaining the approval which the president said he gave, I believe the CBN deceived the president by amplifying the need to have a corruption-free electioneering, as if election is the only project that this president has responsibility for. Because once you tell the president that, you know, we have to remove corruption from our electoral system, we must prevent vote buying, and by changing currency, those who have stock money, they will be trapped, and election will be free, fair, credible, no vote buying. The President Buhari that I know will have no difficulties in agreeing. So however, wait, Shehu, the CBN governor knows better than that. He knows better than that. He knows that, I mean, even to talk of vote buying, I'm sorry to say, and I don't want to be misunderstood, but I'm not saying anything new. Somebody said so recently. We have moved from a situation where all you need is to compromise the police and the INEC, and you write result, and they are declared. Then you start balancing the ballot papers later, to one in which those seeking election are now afraid of the electorate.
If people say you are buying vote the way you bribe the police, you bribe people you are afraid of. Even that is not as bad as where we are coming from. I am not justifying it. I am on record as launching one man, one vote and try to popularize it across Nigeria. I believe in it because if there is no free, fair election, people like me could have had a chance to contest for governorship. The timing, excuse me, you could see that the intention of the bank is not to eliminate abuses, is to prevent the election from taking place. And let me ask you, even INEC will have to revise its budget if it budget to buy PMS to distribute election materials, and you now have to pay 500 naira or even 1,000 naira a liter, like I paid last week. Where will you find a difference? You're going to do a supplementary appropriation. If you have riot like you have in Ibadan, you had in Benin, I don't know elsewhere, and they were taking place simultaneously, and you are now dealing with the issue of protecting life and property, will election become a priority? So it is in that context that whoever scuttled the election will have scuttled the chances of APC winning the election. But I'm happy that even Atiku appealed for extension. But in my view, I think the National Assembly captured the mood of the people. And I'm happy about that because what distinguishes a dictatorship from democracy is the presence of parliament. They live and they represent 360 constituencies across the 774 local government in Nigeria. They are in touch with their people and they have spoken. Nobody should lay claim to be more patriotic than the other. Now, those poor pensioners who were crying to me in Edo, what I have to do? I couldn't own up to the decision because I was not consulted. It's not a party decision, it was never debated at a party forum. So I believe that the governor of the bank just play on what he considered to be the president most, because president is truly committed to anti-corruption, and so he uses that to achieve other objectives. Kò sí àwí tó wí asán kankan bí kankan mọ́. Gbogbo wọ̀nyí ti jẹ́ kó yọ wípé pọ́lísì yìí kò ń ṣe fáǹfààní wa. Kò sí lè tọ́ ẹ̀pù wánu méjèèjì. Àti withdrawal limit ni o, àti new note ni o. N tán pè ní new note gan kò ń ṣe change of note. Kọ́lọ́rìn lásán ni. Wọ́n kàn bá wa bu aróòlù, kò sí ń tọ́ yàtọ̀ ń bẹ̀. Bó ṣe bíjọ ṣe wà ló ṣe wà, ibi tán kọ náírà sí ló wà, ibi tán kọ 500 sí ló wà, ibi 1000 wà ló wà, ibi 200 wà ló wà. Wọ́n kàn da kọ́lọ́rìn sí wọn ni ọ̀tán. Ṣé n tán lọ fẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ẹ́ bílíọ̀nù dọ́là tí wọ́n lọ fi print wá fún wa nìyẹn. Well, ọ̀tán lẹ́nu ó kú kó àgbà àkàndárin ilé mọ́ bá dàrú bẹ́ẹ̀ bá dàrú tún dọjọ́ mi ọjọ́ rí lè ti yá àkàndá mò ń relé mi o. Samadi ń bẹ́ ń bì í, ọlá wà ń bí, ọlá ọkọ ìyá rẹ̀ bákan náà ni Samadi náà òun náà wà ń bí àjọṣètò ni. Àkàndá ọ̀rọ̀ Awikonko ilé mi yá mọ́ lọ́nu lágbára Ọlọ́run aláǹfààní àti pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. God bless you all. God bless you all.